ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó. Mo kí wa káàbọ̀ sí àkókò oore ọ̀fẹ́. Mo gbàdúrà pé bí oṣù yìí ṣe ń tẹ̀síwájú àti pẹ̀lú bí ọdún yìí ṣe ń lọ sópin, Olúwa Ọlọ́run olóore ọ̀fẹ́ yóò máa jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ̀ pọ̀ sí inú ayé wa. Orúkọ mi ni Stephen Abiodun Ọládipúpọ̀ láti inú ìjọ onítẹ̀bọmi Ògo Olúwa tí ó wà ní agbègbè Àkóbọ̀ nílùú Ìbàdàn, Ọ̀yọ́ State, Nàìjíríà. Orí ọ̀rọ̀ tí a ó máa gbé yẹ̀wò ní àkókò yìí, ó ní mo pè ní ìwópalẹ̀, ìrònúpìwàdà àti ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìwópalẹ̀, ìrònúpìwàdà àti ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. A máa kà láti inú ìwé Nehemiah orí ìkíní, a ó kà láti ẹsẹ̀ ìkarùn-ún títí dé ẹsẹ̀ ìkọkànlá. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù, Ọlọ́run olóore ọ̀fẹ́, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ yín tí ó pa wá mọ́ títí di àkókò yìí láti ìbẹ̀rẹ̀ oṣù yìí wá. Oore ọ̀fẹ́ yín náà ló gbé wa ró. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Olúwa, a fi wákàtí yìí lé yín lọ́wọ́ pé kí ẹ̀yin Ọlọ́run tìkára yín kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórúkọ Jésù. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Oore ọ̀fẹ́ àti agbára láti ṣe ohun tí ẹ̀yin Ọlọ́run ń retí lọ́wọ́ wa nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí lórúkọ Jésù. Olúwa, ẹ fi fún wa. Ọlọ́run ògo ni fún orúkọ yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwópalẹ̀, ìrònúpìwàdà àti ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Mo ń ka Nehemiah orí ìkíní ẹsẹ̀ ìkarùn-ún títí dé ẹsẹ̀ ìkọkànlá. Mo sì wí pé èmi ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, Olúwa Ọlọ́run ọ̀run, tí ó tóbi, tí ó sì ní ẹ̀rù, tí ń pa májẹ̀mú àti àánú mọ́ fún àwọn tí ó fẹ́ ẹ, tí wọ́n sì pa òfin rẹ̀ mọ́. Tẹ́ etí rẹ sílẹ̀ nísinsìnyí, kí o sì ṣí ojú rẹ, kí ìwọ bá lè gbọ́ àdúrà ìránṣẹ́ rẹ tí ó ń gbà níwájú rẹ nísinsìnyí, tọ̀sán tòru fún àwọn ọmọ Ísírẹ́lì ìránṣẹ́ rẹ tí wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì tí a ti ṣẹ̀ sí ọ, àní tí èmi àti ilé bàbá mi ti ṣẹ̀. Ẹsẹ̀ ìkeje. Àwa ti hùwà ìbàjẹ́ sí ọ, àwa kò sì pa òfin àti ìlànà àti ìdájọ́ mọ́ tí ìwọ pa ní àṣẹ fún Mósè ìránṣẹ́ rẹ. Èmi bẹ̀ ọ́, rántí ọ̀rọ̀ tí ìwọ pa láṣẹ fún Mósè ìránṣẹ́ rẹ wípé bí ẹ̀yin bá ṣẹ̀, èmi ó tú yín káàkiri sáàrin àwọn orílẹ̀-èdè. Ṣùgbọ́n bí ẹ̀yin bá yí padà sí mi, tí ẹ sì pa òfin mi mọ́, tí ẹ sì ṣe wọ́n, bí ó tilẹ̀ ṣe pé ẹ̀yin tí a ti tì jáde wà ní ìpẹ̀kun ọ̀run, èmi ó kó wọn jọ láti ibẹ̀ wá, èmi ó sì mú wọn wá sí ibi tí mo ti yàn láti fi orúkọ mi sí. Ẹsẹ̀ ìkẹwàá. Ǹjẹ́ àwọn wọ̀nyí ni àwọn ìránṣẹ́ rẹ àti ènìyàn rẹ tí wọ́n ti rà padà nípa agbára ńlá rẹ àti nípa ọwọ́ agbára rẹ. Ẹsẹ̀ ìkọkànlá tí a ó ti dánu dúró. Olúwa, èmi bẹ̀ ọ́, tẹ́ etí rẹ sílẹ̀ sí àdúrà ìránṣẹ́ rẹ àti sí àdúrà àwọn ìránṣẹ́ rẹ tí ó fẹ́ láti bẹ̀rù orúkọ rẹ. Èmi bẹ̀ ọ́ kí o sì ṣe rere sí ìránṣẹ́ rẹ lónìí, kí o sì fún un ní àánú ní ojú ọkùnrin yìí, nítorí agbé ago ọba ni èmi jẹ́. Ẹsẹ̀ láti rántí la ó rí ní ẹsẹ̀ ìkeje tí í ṣe ẹsẹ̀ wúrà wa. Ó ní àwa ti hùwà ìbàjẹ́ sí ọ, àwa kò sì pa òfin àti ìlànà àti ìdájọ́ mọ́ tí ìwọ pa ní àṣẹ fún Mósè
ìránṣẹ́ rẹ. Ní ọ̀pọ̀ ìgbà ìmúṣẹ ìlérí Ọlọ́run fún ènìyàn ó ní í ṣe pẹ̀lú jíjẹ́ olótìtọ́ ènìyàn sí Ọlọ́run, pàápàá jùlọ sí àwọn ìlànà tí ó là kalẹ̀ sílẹ̀. Ìdí ni wípé Ọlọ́run kì í dá májẹ̀mú rárá. Tí a bá rí akùdé nínú májẹ̀mú Ọlọ́run, a kò gbọ́dọ̀ wá akùdé yìí sí ọ̀dọ̀ Ọlọ́run bí kò ṣe sí ọ̀dọ̀ ènìyàn, torí pé Ọlọ́run kì í dá májẹ̀mú rárá. Nínú ibi kíkà tí a kàyé níbẹ̀ ni Nehemiah béèrè ojú rere lọ́dọ̀ Ọlọ́run lọ́wọ́ ọba nínú ìrìn àjò rẹ̀ lọ sí Jerúsálẹ́mù. Mo ṣàkíyèsí àwọn ohun kan ní abala bíbélì kíkà yìí tí mo sì fẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa náà ṣàkíyèsí rẹ̀ kí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ nínú ìrìn àjò wa. Ohun tí mo ṣàkíyèsí lára rẹ̀ ni pé arákùnrin yìí Nehemiah, mo rí ìrẹ̀ra ẹni sílẹ̀ àti ọ̀wọ̀ fún Ọlọ́run. Nehemiah nínú àdúrà rẹ̀ ó pé èmi bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ ní ẹsẹ̀ 5, Olúwa Ọlọ́run ọ̀run tí ó tóbi tí ó sì ní ẹ̀rù, tí pa májẹ̀mú àti àánú mọ́ fún àwọn tí ó fẹ́ tí wọ́n sì pa òfin rẹ̀ mọ́. Ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó bẹ̀bẹ̀, kò rí ara rẹ̀, kò rí àwọn ènìyàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ti búra fún, gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ti dá májẹ̀mú fún, ṣùgbọ́n ó rí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí kò tilẹ̀ yẹ mọ́ nítorí ìwà ẹ̀ṣẹ̀ wọn. Ìrẹ̀ra ẹni sílẹ̀ pátápátá níwájú Olúwa. Ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó sì fi ọ̀wọ̀, ó fi ògo tí ó yẹ fún Olúwa, ó fi fún Olúwa. Ohun mìíràn ni pé ìjẹ́wọ́ àti ìrònúpìwàdà. Ìjẹ́wọ́ àti ìrònúpìwàdà. Ní ẹsẹ̀ 7 ó ní àwa ti hùwà ìbàjẹ́ sí ọ, àwa kò sì pa òfin àti ìlànà àti ìdájọ́ mọ́ tí ìwọ pa ní àṣẹ fún Mósè ìránṣẹ́ rẹ. Èyí jẹ́ ìjẹ́wọ́ wọn. Ó wò pé ibo ni àwọn ti kọsẹ̀, ó wò pé ibo ni àwọn ti ṣe àṣìṣe, ó sì ka gbogbo rẹ̀ sílẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn Ísírẹ́lì, ènìyàn Ọlọ́run, àti pẹ̀lúpẹ̀lú ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ titi ara rẹ̀ gangan àti ti ilé bàbá rẹ̀. Èyí túmọ̀ sí wípé kò fi ọwọ́ bo ẹ̀ṣẹ̀ tiẹ̀ mọ́lẹ̀ kó wá máa sọ wípé àwọn ènìyàn yìí ló ṣẹ̀, àwọn ènìyàn yìí ló ṣe báyìí. Ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo àwọn ènìyàn Ísírẹ́lì. Bíbélì sọ wípé ènìyàn ń wo ọkàn, ṣùgbọ́n ènìyàn ń wo ojú, ṣùgbọ́n Ọlọ́run ń wo ọkàn. Kí ni ìjẹ́wọ́ tìrẹ lónìí? Báwo ni o ṣe ń fi ara rẹ hàn níwájú Olúwa? Pàápàá jùlọ nígbà tí o bá nílò nǹkan lọ́dọ̀ Ọlọ́run, tí òun rí ara rẹ gẹ́gẹ́ bí ẹni tó yẹ níwájú Ọlọ́run ni, àbí òun tọ̀ Ọlọ́run wá pẹ̀lú ọkàn ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìrẹ̀lẹ̀ pátápátá níwájú Olúwa. Irú ayé wo wá lè ní wáì? Àdìsá. Láì ọkọ̀ àgbàdo mi òkè ọ̀hún, òun náà kọ́ kò gbójú báyìí lọ. Ní ìrètí tí n bá débi ọ̀pẹ̀ ìgbò, òun náà máa gbó, ó máa kó lọ́jà láti lọ sọ́ta, ayé ìṣú mi. Àdìsá, gbogbo àrùn yìí. Ètò kan mú ètò òun ní ìfọwọ́ sọ fún ẹ. Orí ọ̀fẹ́ ọjọ́ òní. Nígbà wo ni ètò náà? Ní aago 6 àbọ̀. Sígbà wo? Sí aago 6 àbọ̀. Àràárọ̀. Ní ilé iṣẹ́ ìmáwòrán. Ọlọ́run jẹ́ aláàánú, kì í ta àwọn tí ó bá tọ̀ ọ́ wá pẹ̀lú ọkàn ìrẹ̀lẹ̀, kì í ta wọ́n nù. A máa bójútó wọn, a máa dáhùn àdúrà wọn. Ìwé Kíróníkà kejì orí 7 ẹsẹ̀ 14. Bíbélì jẹ́ kó yé wa wípé bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́ bá rẹ ara wọn sílẹ̀,
tí wọ́n bá sì gbàdúrà tí wọ́n bá sì wá ojú mi tí wọ́n bá sì yí padà kúrò ní ọ̀nà búburú wọn nígbà náà ni èmi yóò gbọ́ láti ọ̀run wá èmi yóò sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì èmi yóò sì wo ilẹ̀ wọn sàn. èyí túmọ̀ sí wípé agbéraga kan kò lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run aláìronúpìwàdà kò lè rí ohun kankan gbà lọ́wọ́ Ọlọ́run aláìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kò lè rí ohun kankan gbà lọ́wọ́ Ọlọ́run. kí ni ohun tí o fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ? kí ni ìpòǹgbẹ rẹ fún ọjọ́ òní àti fún ọjọ́ iwájú rẹ? rẹ́ra rẹ sílẹ̀ níwájú Ọlọ́run lónìí, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ níwájú rẹ pẹ̀lú, kí o sì ronúpìwàdà pátápátá níwájú rẹ kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. tí o bá ṣe èyí, ó dájú pé Ọlọ́run yóò gbà ọ́, yóò mú ọ ṣe rere, yóò sì mú ọ tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ pátápátá. Ọlọ́run ṣetán láti tẹ́wọ́ gbà ọ́ tí ìwọ bá ṣetán láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Ọlọ́run ṣetán láti dáhùn àdúrà rẹ tí ìwọ bá ṣetán láti yọ̀ǹda gbogbo ọkàn rẹ fún. Ọlọ́run ṣetán láti tẹ̀síwájú pẹ̀lú rẹ tí ìwọ bá ṣetán láti bá a rìn bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ìmúṣẹ ìlérí rẹ̀ ó dájú, ṣùgbọ́n ìwọ náà gẹ́gẹ́ bí ẹnìkan o gbọ́dọ̀ ṣetán láti ṣe ojúṣe rẹ. Kí ni ojúṣe rẹ? Ìwópalẹ̀, ìrònúpìwàdà àti ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ nígbà gbogbo. Tí o bá ti ń ṣe èyí, ọ̀nà rẹ yóò máa dára lójoojúmọ́ ni. Tí ìpèníjà bá dé, Ọlọ́run ṣetán láti dìde ìrànlọ́wọ́, láti gbé ìrànwọ́ dìde fún ọ lákòókò ìpèníjà. Ṣùgbọ́n ó ṣetán, ó ń rọ̀ ọ́ ní àkókò yìí láti ronúpìwàdà, láti rẹ ara rẹ sílẹ̀ àti láti jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tí o bá ti dá, kí o sì tẹ̀ wá síwájú nínú jíjẹ́ olótìtọ́ sí Ọlọ́run. Tẹ orí ọkàn rẹ ba láti gba àdúrà yìí pé Olúwa gbà mí, mo dé. Olúwa gbà mí, mo dé. Mo rẹ ara mi sílẹ̀ níwájú rẹ. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi pẹ̀lú, mo sì bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa gbà mí, ṣí ọ̀nà mi ní rere bí mo ṣe ń tẹ̀síwájú ní ìrìn àjò mi ní òní. Olúwa mú mi ṣe rere. Ògo ni fún orúkọ Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, àwọn ènìyàn wọ̀nyí wọ́n ti gbé ìgbésẹ̀ ìrònúpìwàdà, wọ́n ti rẹ ara wọn sílẹ̀ níwájú rẹ. Olúwa, bí wọ́n ṣe ń ṣe èyí, Olúwa, mo gbàdúrà pé kí ẹ tẹ́wọ́ gbà wọ́n lórúkọ Jésù. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn ní ojú ọ̀nà wa gbogbo. Olúwa, ẹ mú wa ṣe rere. Ìlérí májẹ̀mú yín gbogbo lórúkọ Jésù kó wá sí ìmúṣẹ. Ògo ni fún orúkọ Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ní àkókò yìí pé ká tẹ bọ́tìnì pupa tó wà ní abẹ́ fọ́nrán móhùnmáwòrán wa tí à ń wòye. Èyí ó fún wa ní oore ọ̀fẹ́ láti lè tẹ̀síwájú nínú ìbápàdé Ọlọ́run lójoojúmọ́ nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tí ó ń jáde láti ìkànnì yìí. Àti pẹ̀lúpẹ̀lú kí a tẹ àmì ago, bọ́tìnì àmì tó wà bí àmì ago ní abẹ́ fọ́nrán yìí. Èyí yóò máa ṣiṣẹ́ fún ìrántí, yóò máa rán wa létí àkókò àti gbogbo ìgbà tí iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run ní fún wa tó bá ti ń jáde ní ìkànnì yìí. Bí a ṣe ń ṣe eléyìí, Olúwa Ọlọ́run Elédùmarè yóò máa jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ̀ kó máa pọ̀ sí lójoojúmọ́.